mo ki onile mo ki alejo mo ki oyun nu mo ki ase ibi mo se bakin to wole ewure to wole si ojuba o di mumuso agbota to wole si ojuba o di mumuso mo ni mo ki yin ki to wole o se alafia ni mo ba gbogbo yin adura ba ma gba gbogbo oju so nwo mi oju yin o ni fo esi te fi n gbo mi esi yin o ni ja na owo si iro owo iro ayo iro idunun le ma fi si yin gbo pelu ase idumare mo ni odun ni mi mi sai mo fo loko yin sugbon tin ba seto mi le ma da ruko mi oruko mi ni osun gbe mi ya je wo lo mi susu oba obirin aworawo agbaye esi mo mu wa fun yin le ni o ni agbara o ni agbara eyin se n bere ise nla lowo mi Oshole nla o nu awon gbede fun yin le ni o Oshole nla to da ta fi n sorire o nu awon mu wa fun yin le ni bi a se ma n se oju iworan wa awon nkan ta ma lo awon eroja wa o na le tun wo yi n ma fe koyan ni nkan a ko a fi to fe ko a je ko ye e ri pe mi o kin salaye mo ma sa fi han ni ke le mo ba se ma se ke le mo ru ta mu lo mo fi asiko yi ro ayi te ma n pe mi eye lo mi susu te ma n bere ajo gbogbona emi o sa ajo gbogbona o e ma pe mi fun ogun owo mi o mo ogun owo mi o so ogun owo o mi o n lori eyan mi o n lese eyan mi o n lapa eyan o awon si ma n lo o na le sirisa ko jade eh mama e ba sajo to lagbara laarin ose meji kowo si de mama ogun owo to kan fa mi so ogun owo o e ma pe mi fun ruru oro be mo o iwo to ba fe nkan to da ni o pe mi o won ni akanju lowo akanju rorun e ma pe mi fun si o da mo o mi ni so ju be lo ka ma be so wa lo awon nkan ta ma lo lati ko si oju iworan wa yi awon eyan ma n pe mama ẹ contract ti mo fẹ gba yẹn mo le mi o ri gba ko yẹ ko ri bẹ ẹlòmí a ni bi mo ṣe ń wo òun yìí òun máa ń gbaṣẹ ni tọ́ bá ti pè ń fúnṣẹ yẹn tọ́ bá ti débẹ tọ́ ní kóun ṣe nǹkan táwọn máa lò kóun ṣe gbogbo ẹ kóun kọlẹ létàlẹsà wọn ni pé òun mọ kò yẹ kó rí bẹ ẹlòmí a lóun ṣe iléeṣẹ ńlá iléeṣẹ òun ó polúkúmuṣu òun ò ṣe rere nbẹ kò yẹ kó rí bẹ ẹlòmí à ní òun travel lọ rajà òun kọjà wọlé ni màmá gbogbo ọjà náà ló wà nínú stọ wọn rẹ ni ra o kò yẹ kó rí bẹ Oshole ńlá òun là ń pè òun náà la mú wá fún wa lémi kí là ń pè ní Oshole ńlá ọṣẹ tó dára tó ṣiṣẹ ṣiṣẹ yára ju àwúre níwọnba lọ tó ti yé yín báyẹn ta bá ti sọ tá a máa múlò nbẹ ẹyin gan sì mọ pé Oshole ńlá ní sòótọ́ bí ẹ ṣe ń wo ètò yìí ẹ mú bá mi ṣíṣe ẹ jẹ kí wọn gbọ nílé ẹ jẹ kí wọn gbọ lóko àwọn tí wọn sì ń bí ẹ jẹ kí wọn rí ẹ má tẹlé mi ká lọ ìyẹ tẹ ń wò lọwọ mi sí mo mú dání òun là ń pè ní ìyẹ ọkìn ẹ sì máa ń gbọ ẹyẹ ọkìn ẹyẹ ọkìn ẹyẹ ọkìn gbogbo ẹyẹ ọkìn ó dá yàtọ elédùnmarè dá ó fún láṣẹ tó rẹwà gan-an ìyẹ́ ẹ̀lẹ́ ń wò yìí ìyẹ́ ọ̀kìn ìyẹ́ ẹyẹ ọ̀kìn ẹ̀yin tí ẹ̀ bá mọ̀ òun lẹ̀ ń wò yìí kò pé méjì elédùnmarè fún lọ́lá ó dá ó rẹwà ogun tẹ́ ẹ bá ti fi kún nǹkan náà máa rẹwà ogun tẹ́ ẹ bá ti fi kún nǹkan náà máa yọrí sí rere òun lẹ̀ ń wò yìí ìyẹ́ ẹyẹ ọ̀kìn òun lélẹ́yìí o ọjà mẹta ọjà ìbílẹ mẹta wọn ní aṣọ aláṣọ lọjà ń gbàbora yóò gbà tẹ bá mú àyè ọjà yìí tẹ bá fi sẹgbẹẹ ẹni tó wọ aṣọ ànkárá tẹ bá ti wò díẹ o ó máa mú àwọ ànkárá yẹn ni tẹ bá fi sẹgbẹẹ ẹni tẹ wọ léèsì bóyá léèsì yẹn ní àwọ mẹta ìṣẹjú kan ọgá ti gba àwọ léèsì yìí elédùnmarè àṣẹ tó gbélé lọtún kó máa lò nìyẹn wọn ní aṣọ aláṣọ lọjà ń gbà àbúra
e dupe lagbara bayi ka ma mu ni kokan bayi ko we eye aye ko we eye agba eye orun ohun le nwo eye to lagbara ni te ba fi sise ah ise na ma down kia kia ni ko we ohun le nwo eyin te ba mo e si mo ku so ni eyin se si mo e jafani e ke mo eye ko we ohun meta la ma lo tori ise to ise wa o ni agbara ise nla ni meta la ma lo ale yo kon ko we meta eya lapandede meta eya lapandede meta eya ina eya awon agba eya awon yamini ton ba sile kun mo e ton ko ma ri se wa ri se tele ba si wa nbe eji awon agba ni aya pandede meta alapandede to wa mi meta ni e si ri we ko si won ni won pe nbe ori okari ibi oka ba joko si lo nje si ma nba oka o kin dam ko to jeun o ma wa nu oko bayi ni gbugbo awon orisirisi nkan ma lo odo e won ma lo ma ba fun ara won ta ma pa won pelu ase ara e ori oka to ni ase ase ile nwo lenu yi ori ere ni ko lo re nkan nla nla wa ko lo re nkan to da wa ori ere ase ti e na le nwo lenu yi ti o ba lase ma lo ise yen ni da to ba se lase bayi la ma nlo ibo esa ni odindi kan ni ibueta ase ara won la nlo ose to da to to lagbara la fe sise le lori yi eyi la npe inawo elegbede to ba si fowo kan elegbede dun lo ma ndun anamu ntoga gbogbo te ba si fi se ise yi kun ah o lagbara ebe ri ase ara won la nlo owo elegbede ohun ni won ni elegbede to ba si nowo si dun lo ma ndun te ba se fele kon se yin gbogbo te ba fi se o ti da se te ba fe jo se ti si yin te ba fe jo e lo atare kan si te ba fe gun e ni lo atare temi si mo se gugun ni o gugun ni en ti ra won yin ba gbe ke lo se gun jijo e lo en te ba nlo ra won ti o ye ke lo se jijo e gun gugun ni o gbo te wo le o ma kuna lebe lebe ti o ba kuna seyan ba nwe ose a ma gun yan lara o gbudo kuna dada ise nla ni ole o kin se se ole o le se ale se o la pa o le se gugun ni a fe ro la ma fodo gun ni ewe ta ma lu ni le wo loju woran wa eyi la pe le wa je o ba ni ewe to lagba to ta yeri yeri le ewe te nwo se ti ni ewe aje o ba lo gbudo wa nu ise wa eleyi ni ewe origin ewe origin edi bo se ri to fresh to fine dada ta ba ni won ti se nkan buruku si e lara se ami kan ti o da se won lara ti si yeri to ba gbe ose yi ami yen won mu kuro nbe si je e ba ti se won gan to wa n yo oro e lara ti ti e won o dariji e o le we origin se wa nbe o ase ni ewe anu eni ma gbe se fun e to ba laanu e ko le gbe se fun e ewe anu kanu e ma se yin lati ah se ni yen Mr. Lagbaja e ja gbe se yen fun won na se alaja yen e ja gbe se yen fun won se mommy yen wa sise yen je ka se anu ni o gbodo wa nbe ta na ba si wa di so ti gbe lekun ti so ti silekun won yen ta ki lekun e si ko ma di se ni ewe awon iya mi ni tin ba ki ewe yi le ma su ni ohun la pe ni ewe a fe lorun ewe a fe lorun be se we ewe to lagbara to ta ye di to lagbara gidi ni ewe iyami o fo fe da ludo awon la lase ju ewu ra gbo ju gbere gede awon lo ni ba nte pele nja awon lo ni ba nte pele nja awon na ba ni ja life awon kan to to yi ba yi o ewe la ewe la ni ohun ni won pele ewe bo tuje won pele ewe a fe lorun won pele ewe la pa funfun sugbon ba wa se ma npe ni ewe a fe lorun won ya ba mo da ki da si e ko ma se be ogun to ba si fe won fe se to da se si bẹẹ la ṣe máa ń wà nbẹ eléyìí náà ewé ńlá ni bẹẹ ṣe rọra ń we àbámúdá kì í dá tiẹ kó má ṣe sọṣẹ yìí ó gbúdọ dá ó máa dá ṣẹṣẹ yìí ó gbúdọ dá ó máa dá ṣẹni fíràn ṣẹni fíràn kó wá lọ ṣẹ olówó ìlú wa ọlọ́lá ìlú wa àwọn kọ́sítọ́mà ńlá ńlá kò lọ máa ṣẹ wọn wá kò máa darí wọn síbi òun ni ṣẹni fíràn tó bá lẹ̀ṣẹ̀ ń wù tó bá lẹ̀ṣẹ̀ ń wù bó ṣe máa rí rè á pọn rẹ́súrẹ́sú àwọ̀ tó máa mú wá ni
o ye se yin yo to ba ti yo dada to ba ti ndagba dada a wa mu awo ile iwa eyin te ma nbere pe se ni firan te ri nko bo se ri ni ko ti igbo ni to ba ti wo dada bo se ma ri ni ohun ni mejeji ori e ni mo si yo le mo si kan laaro nu ogba mi so e si ri e ri pe ogun na nu to ba si nhu bo a pon le suresu to ba si gbo dada die a wa mu awo ile iwa gbogbo e o di ni odo a gun si okuna lebe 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 ise wa to ni ta ba wa ngun a ni fo mi si o ti la ma fi si ta ba ti ngun ohun la ma fi si ta ba ngun se yi lowo awon to ba si nwole wa ba ni ta ba si nwole wa kini ah e ku se nbe o a ma fun won ni wo sara a le fun ni 200 a le fun alapo meji abo a le fun ni 1000 ta ba si nwole ki wa nitori kini a fe ki se wa yi na ko gbe owo a ko mu owo nla nla wole wa lori ise wa wo to ba ni ise lowo to o ni ise to o nse o se yo to si ewo to kan sun nu yara to kan wo television o se ti mu so ko to si e en to ba n jade to n sise to ni n to n fa to ni n to n ra to ni n to momo se brick li aliwo ni awon egbe e won gba contract ise nla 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 ile won ba won ko iwo kan ma pe e fun join man ni won ti e pe fun se gidi kan ni gbiyanju ko wo se yi iwo nlo nlo oke okun ni ohun ra yawa ohun ko sinu store ye bi ye ohun so won nla nla nbe oja ohun gan si pe nbe o si bu won re ni ra gbiyanju ko lu se yi lowo won ma n gba se contract wa lo office nla nla ile ise nla nla baba won so ro nbe o da mi salagbaja a ma pe yin pada won ni pe e mo we o se yi won ma ku ye ni o wa nlo ise e gbe kale ile ise nla owo nla nla o fi gbe pe kale ibe na o lo si waju o se to wa regret to se to wa won ko ba ti se yi mo ni ko si n tojo bi oju ko lo se yi won ni olugbo kiki olugbo kiki olugbo kiki won a ko kiki e se rere pelu se to n se olufi mi han won a fi awon lo se to n se oluwa mi wa lori ise yen omo araya to e wa won a wa e wa owo nla nla won fi ba e lo won fi ba e se temi si mo si gunle nile n wo yi o eleyi mo lo se dudu se ti ri ba ele o se dudu ni mo si fe gele ta ba pari ise yi tan a wa mu ko de yi a wa fi gun ti de le ba boju be a di ko de di ase ni bo se ma wa ni te ba si wa ebe mi kin ba nse ni a fe gbe na se ni ma si fi saarin aarin a si fo se bo te ba gbe do mo e yo nkan ni fc mo te tun se kini kan ta na ba ji nitori ofin si won a si gun ikode a si gun pada a si dasi asare a ti se kini a si wa nbe eleyi ti mo fi ose wa isigun lele nitori awon ti ra wo won o lo se dudu e ri pa wo ose yen le won ta wo to mu jade le won we awon kan wa ti ba salaye fun yin pe irawo si won ko lo se dudu awon lati ru e se lo ele paapa ele gugun ni e si ri awon kan wa rawo si won o lo se dudu awon ye ni o tun wa je jijo ani pe ko jora won to ba hun yan be ta ba ri pe irawo eyan ba ba mu le yan ma nlo e lo mi nkan ti rawo e o fe ti se da re o fe na ma nfun lo aso a ma tako gbesi aye en to lo rawo ina nsin en to lo rawo ina te su lo wa njo nkan ninu na te wa nko mo se te ni ko ma e da kun so le ba mu ko le ba mu nitori kini o tun tako ise da ti si e en to lo rawo omi ise o ba se ma nse ni a ma gun ni wàhálà láti gún pọ̀ ṣùgbọ́n àkìrún gbòbí a máa gún tó máa kúná lẹ́bẹ́lẹ́bẹ́ ká tó pò mọ ṣẹ̀hún lè ń wò ta bá sì wá gún tán bá yẹn tán òun ni bó ṣe máa wà ní. Bóyá ẹni yẹn ò sí nítòsí o kò sí nítòsí o kò kún ló wà náà ẹjì a sì mú kò dẹ̀ a sì sórí a sì gún pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí powder a sì jẹ́ kó wà nínú ọṣẹ yẹn pàṣàgbọ́n ránṣẹ́ sí ṣe pé ó ti wà nínú ẹ̀ náà to mowo nla lori ise wa lori ise to fi yan han oshole nla teyan ma we to kan yan ma bale te ti ko lagbara ise wa to ninu ke le rin si mo ngun mo se fun yin le mi se ma safihan eni ma ko yan ni nkan a de ke yan ri nkan to yan fe se emi o n lori eyan e ma fo eyan gbo se mo eyin te n lori eyan e won lati e ma nko si wàhálà ni ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin náà ṣé kọ́ forí sí nǹkan ṣoṣó wùnyín ni kọ́ forí ọmọ yín gan ṣe ṣoṣó wùnyín ni ẹlẹ́ẹ̀kẹta òfin wa